Okú ọdún o, oyè RONKE Adúmáradán, aya Ọdẹ́bùnmi ọmọ Adéníran. Okú ọdún o, oyè RONKE Adúmáradán, aya Ọdẹ́bùnmi ọmọ Adéníran. Àpáta dé, àpáta pààrà ewì dé. Ẹ̀wí fẹ́ni tí ó mọ̀ pé bá ti ń wòran nìran ń wò ni. Ó yá l'Ógbómọ̀ṣọ́ nílé ọmọ ajílété. Kájọ wá lọ máa kọ́ lọ́jọ́ ìbí tòní gbogbo ọdún. Oyè RONKE àpínkẹ́lẹ́ lọ́jọ́ ìbí. Adúmáradán láyé Ọdẹ́bùnmi. Grace. Orí ọ̀fẹ́. Obìnrin ire tó nínú ire tó níwà ire. Ẹlẹ́rìn ẹ̀yẹ. Agbóúnjẹ fọ́kọ má lejú koko. Ìyá Ayọ̀mídé. Mr. Akínọlá Jacob Ọdẹ́bùnmi ń kọ́ olówó orí rẹ̀ ní ṣóńbẹ́ lálàáfíà ara. Ọlọ́jọ́ ìbí ọmọ Adéníran. Arẹwà láàrin obìnrin olóòótọ́ ènìyàn lòún jẹ́. Tó bá ṣèlérí náírà kan kò lè dín tọ́rọ́ tẹ́ ẹ bá ríra. Oyè RONKE ẹ̀gbọ́n rẹ àǹtí rẹ òun ló ní kí n wá máa kéwì fún ọ. Mo dúpẹ́ ọlá ọpọ́n bẹ́pọ̀ rẹ tó dára lẹ́wà bí ọ̀sùn tó pọ̀ tọwọ́ tẹsẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Mọ̀mísí Tẹ́níọlá ló ní kí n máa sọ wípé happy birthday to you my dearest sister. I love you so much my sweet sister. Ó ní kí n kí ọ délé bàbá rẹ̀. Ògbómọ̀ṣọ́ pọ́nbélé nìwọ jẹ́. Àpínkẹ́ àrò ìwọ lọmọ ilé ABORA ti sàlẹ̀ ọ̀rá l'Ógbómọ̀ṣọ́. Ìwọ lọmọ ìlàsọ ìgbàró. Òṣónú ilé ògbà àlọ́. N ò ní sálọ̀ fẹ́ni tí ò fẹ́ràn mi. Àpínkẹ́ ọmọ aládé orí. Àpínkẹ́ ọmọ ABORA bọ̀sùn. Àpínkẹ́ ayamọ bíi kán l'OSUPA l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́jọ́ ìbí. Ìwọ lọmọ ajílété níbi wọ́n gbé jẹ kàtọ́ tó mú kan yangan. Ọmọ Adéníran. Ọmọ afòdójà bí èṣù ọ̀dàrà. Ogun òjàjàjà kókó wọn l'Ógbómọ̀ṣọ́ rí. Ṣebí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ làwọn bàbá yín pèpèpè tó d'Ògbómọ̀ṣọ́ ń jẹ́ ọjọ́ sí. Ọmọ Ògbómọ̀ṣọ́. Ọmọ Ògbómọ̀dúkun. Ògbó oṣù ní dìyàn. Ògbó èrè ní dọ̀lẹ̀lẹ̀. Ògbó àgbàdo adẹ̀kọ yangan. Ó sọdún èyí wàá ṣèmí ìsí. Ẹwà rẹ ò ní bàjẹ́. Ọmọ rẹ yóò ní fọmọ pa ọ́ lẹ́kún. Bẹ́ẹ̀ sì ni wọn ò ní fọkọ dá olóró. Orí olórí ò ní gbàṣe rẹ ṣe. O ò ní lójú ẹkún o. Ọlọ́run rẹ ò ní fi ọ́ sílẹ̀ fún yàjẹ. Àìsìkí rẹ ò ní tán. Àṣírí rẹ ò ní tú. Ohun gbogbo tẹ́nìyàn fi ń ṣègbádùn nílé ayé wọ́n ti dá dúkìá fún ọ. Láṣẹ lọ́wọ́ Olúwa ọba. Happy birthday to you and we all wish you long life and prosperity. Ìgbà ọdún 1 minute ni. Àpáta pààrà ewì lèmi ń jẹ́. Tẹ́ bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 081 69 60 2775. Mo gbéra pa ó dìbí tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ tí wọ́n dé dodo ilẹ̀ kílẹ̀.